subhanallah wa bihamdihi adada khalqihi wa rida nafsihi wa zinata arshihi wa midada kalimatihi. Kí ni ìtumọ̀ nǹkan tí àwọn ẹrú Allah ń sọ ní ọ̀dọ̀ Allah? Wọ́n ní mímọ́ rẹ Allah, ọpẹ́ sì ni fún un. Kó máa jẹ́ òdiwọ̀n bí ẹ̀dá rẹ̀ ṣe pọ̀ tó, àti lódiwọ̀n bí ó ṣe yọ́nú sí i fúnra rẹ̀, àti bí òṣùwọ̀n àga tí ó fi jókòó ṣe tó, àti òdiwọ̀n bí àwọn ọ̀rọ̀ rẹ̀ ṣe pọ̀ tó. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ẹ wá máa wòye wípé kí ló dé tí wọn ò lè sọ nǹkan yìí ní èdè abínibí. Wọn ò lè sọ ní èdè abínibí nítorí pé Allah ni wọ́n lọ bá. Allah tán dẹ̀ lọ báyìí kò gbọ́ èdè Yorùbá, àwọn ọmọ Lárúbáwá nìkan ló mọ̀. Ló fi jẹ́ pé tó bá máa ṣe Islam, o gbọ́dọ̀ di ẹrú Lárúbáwá. O gbọ́dọ̀ gba orúkọ Lárúbáwá, kó o máa sọ èdè Lárúbáwá, kó o gba àṣà Lárúbáwá, kó o gba ìmúra Lárúbáwá, kó o dẹ̀ tún gba Allah Lárúbáwá. Ẹ má gbàgbé, Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè. Táwa náà bá fẹ́ wúre nídìí Ògún, òyìnbó ò bá wá, ọ̀n bá wá láti ilẹ̀ China, tán bá fẹ́ wúre nídìí Ògún, èdè Yorùbá tọ̀dọ̀ tiwa òun la máa fi wúre torí pé tọ̀dọ̀ tiwa ni. Tẹ́ ẹ bá fẹ́ lọ ṣe àdúrà ní ọ̀dọ̀ Allah, sí ọ̀dọ̀ Allah, ẹ gbọ́dọ̀ sọ èdè Lárúbáwá torí wípé àwọn Lárúbáwá ló ní Allah. Ọ̀tọ̀ ni Allah, ọ̀tọ̀ ni Ọlọ́run Olódùmarè. Ọlọ́run Olódùmarè ò kúkú ṣàbòsí, ó fún oníkálukú nítọ̀dọ̀ tiẹ̀ bá a ṣe ní tiwa. Bẹ́ẹ̀ náà làwọn Lárúbáwá ní tiwọn. Àwa máa ń bẹ́ ajá fògùn, àwọn Lárúbáwá máa ń pa àgbò fún Allah. A máa sọ èdè Yorùbá lọ́dọ̀ Ògún, àwọn máa sọ èdè Lárúbáwá lọ́dọ̀ Allah. Allah ó nẹ́sìn, Ọlọ́run Olódùmarè ò lẹ́sìn. Allah ó ní kèfèrí, ó kórìíra gbogbo àwọn tí ò bá ti ṣe Islam. Ọlọ́run Olódùmarè ò ní kèfèrí. Allah ó nílé, ó ní ojúbọ, ojúbọ Allah ni wọ́n lọ yìí. Ọlọ́run Olódùmarè ò lójúbọ. Ògún, Ṣàngó, àwọn deities tọ̀dọ̀ tiwa, àwọn ló lójúbọ. Ló fi jẹ́ pé Allah local deity àwọn Lárúbáwá ni, àwọn Lárúbáwá ló ní. Ohun tó o bá ti ń bọ, tó ń sìn, tó jẹ́ pé èdè elédè ló fi ń ṣe, ohun náà kò kí ń ṣe tọ̀dọ̀ tirẹ̀. Allah àwọn Lárúbáwá ló ní. Ẹ má gbàgbé, Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè. Olúwa ilé Kàbá ni. Mo sọ yìí mo dúró. Ó dìgbà.